Good afternoon. Here is Newsline on Melody 100.7 FM. I am MOBOLA. Badekale first. Let's check out the major headlines. Nigeria emerges fifth best English-speaking country in Africa. INEC cautions against multiple registration in Ekiti. Oyo government crackdown on illegal mining, suspend Ofiki chief. On the front, in Tunisia, courts freeze NGO workers accused of helping migrants. And in the exciting world of sport this afternoon, Super Eagles thrash Mozambique 4-0 to reach quarterfinals. And now the news in details. Nigeria has emerged as the fifth best English-speaking country in Africa, according to the 2025 Education First English Proficiency Index. The report, compiled by global education leader EF, assessed English skills across 123 countries and regions using data from 2.2 million test takers. This year's edition also included, for the first time, speaking and writing skills measured using artificial intelligence technology developed by EF Education's technology arm. English, Nigeria's official language, remains central to education, governance, media, and business, helping the country maintain strong proficiency levels. On the African continent, Nigeria trails South Africa, Mozambique, Kenya, and Zambia, which leads in English proficiency. The rankings underscore the growing importance of English as a bridge for international communication, education, and commerce. The Independent National Electoral Commission has cautioned the people of Ekiti State against multiple registration for the permanent voter card, saying such would attract due sanctions. The INEC Resident Electoral Commissioner in Ekiti State, Bumi Omosheyidemi, said that anybody who attends to or is involved in multiple registration or commits other infractions in the ongoing continuous voter registration exercise in the state would be dealt with according to the law that dictates. Omosheyidemi made this known in a chat with journalists in Ado-Ekiti on Monday while announcing the commencement of the second phase of CVR in Ekiti State. The Oyo State government has taken decisive action against alleged illegal mining activities by suspending the Shobolaloju of Ofiki, Chief Jacob Adefabi Shobaloju, over purported violation of the state's mining regulations. The suspension, announced on Monday, is linked to alleged breaches of Executive Order 001/2023, which regulates mining operations in the state, as well as accusations of encouraging trespassing on government gazetted assets. The state government said the move was taken in the overall interest of Oyo State and its residents. In a letter signed by the Director of Chieftaincy Matters in the Ministry of Local Government and Chieftaincy Matters, Mr. Olajire A.M. Chief Shobaloju was accused of issuing consent letters to mining companies without due authorization. He was also alleged to have permitted mining activities within state government reserved forests and facilitated unauthorized mining operations. Thank you for staying tuned. Newsline returns shortly after this break.
FM. Tune in to Zion Club with DT Victor, the spokesman. This is one happy on-air family. For all the buzz on Christian events across Nigeria, live worship experience on radio, artist and program promotion, interviews with notable Christian personalities, plus discussions of disputable issues that bothers the Christian community. Mondays, 4 to 5 p.m. only on this dial, Melody 100.7 FM. For sponsorship and partnership, please call 081-0160-5616. Zion Club. The Jesus Tribe. News on Melody 100.7 FM Ibadan. News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM. 100.7 FM Ibadan. Welcome back. You're still listening to Newsline on Melody 100.7 FM. And now straight to business news, where household consumption in Nigeria slumped sharply in real terms in 2024 as rising prices eroded the purchasing power of millions of families, according to provisional figures from the Central Bank of Nigeria's latest statistical bulletin. Data on gross domestic product by expenditure showed that household final consumption expenditure as at 2010 constant purchases prices fell from 45.41 trillion naira in 2023 to 31.12 trillion naira in 2024. This represents a real decline of about 14.29 trillion naira, or roughly 31% year-on-year, signaling a major contraction in the volume of goods and services consumed by households. Constant price data are adjusted for inflation, meaning they strip out the effect of rising prices to measure actual changes in economic activities. In response to the rising poverty levels, the report noted that the Nigerian government has launched temporary cash assistance initiative targeting 15 million households in the country. And turning to the foreign scene, where Tunisian court has freed a group of humanitarian workers after handing them suspended sentences for facilitating the illegal entry and residence of migrants, a major support committee said on Tuesday. Sharifa Rai, a former director of the French NGO Terre d'Asile, and several members of her staff had already spent more than 20 months in jail by the time of their final hearing on Monday. Hours after the hearing, Rai's support committee posted a video of her leaving prison overnight, announcing her colleagues had also been freed. Mahmoud Daoud Yaqub, a member of Rai's defense team, told the newsman that the court had handed down a 2-year suspended sentence to the defendants who were in pre-trial detention. Moving on to the entertainment scene, where popular Nigerian DJ and entertainer Florence Otedola, widely known as DJ Cuppy, has revealed that she is stepping away from social media to concentrate on a spiritual journey and personal well-being. In a post shared on X, formerly known as Twitter, on Monday, the billionaire heiress explained that she needed a period of quiet time to reconnect spiritually, as she described the break as a much-needed reset. Cuppy had been more open about her faith in recent years, and the announcement comes shortly after she shared major personal milestones, including a baptism and a public declaration of a commitment to Christianity. And finally, in the exciting world of sports, this afternoon the Super Eagles have booked a place in the AFCON 2025 quarterfinals with a commanding 4-0 victory over Mozambique in their round of 16 clash in Fes. The Eagles started strongly, building on their perfect group stage record, having won all 3 matches to top Group C, Mozambique making their first ever appearance in the round of 16 after finishing as one of the best third-placed teams in Group F
struggled to cope with Nigeria's pace and attacking threat. The Super Eagles took an early lead in the 20th minute with Ademola Lookman converted an assist from Akol Adams as Victor Osimhen doubled the advantage 5 minutes later before Lookman set up Osimhen again in the 47th minute to make it 3. Adams Akol completed the scoring with Nigeria's 4th in the 75th minute. Wilfred Ndidi captained the midfield alongside Frank Onyeka and Alex Iwobi, while Stanley Wabali returned in goal. The back four of Bright Osayi Samuel, Semi Ajayi, Calvin Bassi, and Bruno Onyemaichi kept Mozambique at bay throughout the match. We've come to the end of Newsline and Melody 100.7 FM, but before we wrap up, here is a recap of the major headlines. Nigeria emerged 5th best English-speaking country in Africa. INEC cautions against multiple registration in Ekiti. You heard troops foil kidnapping rescue 3 in Taraba, and on the forensic, we told you Tunisia court frees NGO workers accused of helping migrants. And in water sports, we just told you Super Eagles thrashed Mozambique 4-0 to reach quarterfinals. Kindly join us on our social media platforms for more news stories and excellent programming, as the Newsline was compiled and produced by Kudirat Akim Apampa and Bola Egufemi, and is edited by Eyitayo Olushola. I am MOBOLA. Badekale, good afternoon, and thank you for listening. Melody FM 100.7 Radio Ikoja Abe. Melody FM Bashorun Ibadan. Ẹ̀yin akẹ́kọ̀ọ́, àsìkò ti tó, olùkọ́ ti dé. Káàbọ̀ olùkọ́ wa àti ṣetán. Bẹ́ẹ̀ ni o, gbogbo ọmọ káàárọ̀ òjíire là ń ké sí. Ẹ wá nǹkan fìdílé láti jẹ̀gbáládùn ètò tá a pè ní onígègé àrà. Níbi tá a ti máa ka àwọn ìwé lítírésọ̀ àpilẹ̀kọ tó jẹ́ ìtàn àròsọ àkàgbádùn kọ́ni lọ́gbọ́n sí yín lé fún ìdárayá, ẹ̀kọ́ kíkọ́ àti ẹwà èdè Yorùbá tó kì pọ́pọ́. Ó yá ẹ pàdé mi ọmọ yín, olólùfẹ́ yín, olùkọ́ Oyèrónkẹ́ Yúngbáyúngbà ní ìkànnì Melody 100.7 FM ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday ní déédéé aago 8 àṣálẹ́. Ẹ wá gbọ́ o, àǹfààní láti ṣe ìkéde sì ń bẹ lórí ètò onígègé àrà, ètò tó ń ṣàgbélárugẹ àṣà àti ẹ̀kọ́ èdè Yorùbá ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun láago 8 àṣálẹ́. Onígègé àrà, àìgbọ́dọ̀ má gbọ́ lẹ́tọ̀. Radio Ikoja Abe. Melody FM Bashorun Ibadan. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ káàsán, àkójọpọ̀ ìròyìn làmúwá sí ti gbọ̀yìn láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Olabisi Oladimeji lóníròyìn. Ṣáájú ẹgbẹ́ kókó tó wà nínú ìròyìn. Orílẹ̀-èdè Nàìjíríà ṣe ipò 5 lára orílẹ̀-èdè eléyìí tó ń sọ èdè Gẹ̀ẹ́sì jù nílẹ̀ adúláwọ̀. Àjọ INEC kìlọ̀ wípé kí àwọn èèyàn má fi orúkọ sílẹ̀ ní àìmọye ìgbà ní ìpínlẹ̀ Èkìtì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣiṣẹ́ takuntakun lórí ìwakùsà lọ́nà àìtọ́, wọ́n sì fòfin de olóyè ní láti Òfìkì. Ilé ẹjọ́ ní Tunisia dá àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n ran àwọn arìnrìn-àjò lọ́wọ́ sílẹ̀. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù na Mozambique ní àmì 4-0 láti dé ìpele quarterfinals.
ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ipò karùn-ún lára àwọn orílẹ̀-èdè lẹ́yìn tó ń sọ èdè Gẹ̀ẹ́sì jù nílẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí ìwádìí bí ó ṣe fi hàn tọdún 2025. Ìròyìn òun náà ni àjọ eléyìí tí ó mójútó ètò ẹ̀kọ́ ìyún Global Education Leader EF eléyìí tí wọ́n mójútó tí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ ní àgbáyé òní wọ́n sì ti ṣe àkọsílẹ̀ orílẹ̀-èdè tó tó 123 orílẹ̀-èdè eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà sì jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún lára àwọn orílẹ̀-èdè èyí tó ń sọ èdè Gẹ̀ẹ́sì jù nílẹ̀ adúláwọ̀. Àjọ tó mójútó ètò ìdìbò ní ìpínlẹ̀ Èkìtì òní wọ́n ti kìlọ̀ fún àwọn èèyàn ní ìpínlẹ̀ ọ̀hún wípé kí wọ́n má fi orúkọ sílẹ̀ ní àìmọye ìgbà fún káàdì ìdìbò alálòpẹ́ wọn. Wọ́n ní ẹnikẹ́ni eléyìí tí ó bá ṣerú ẹ̀ òun náà ni yóò jòlàǹbà níwájú òfin. Ẹni tí ó jẹ́ kọmíṣánná fún àjọ INEC eléyìí tí ó mójútó ní ìpínlẹ̀ Èkìtì Bùnmi Ọmọ́ṣẹ́yìndèmí òun náà ló sọ eléyìí wípé ẹnikẹ́ni eléyìí tí ó bá fi orúkọ sílẹ̀ fún káàdì ìdìbò alálòpẹ́ rẹ̀ láìmọye ìgbà onírú onítọ̀hún ó ti tàpá sí òfin orílẹ̀-èdè Nàìjíríà àti òfin ìpínlẹ̀ Èkìtì òní irú ìjìyà èyí tó bá sì wà fún rẹ̀ níbẹ̀ lábẹ́ òfin òun náà ni àwọn ò fi jẹ̀rọ ẹ̀ níbẹ̀. Ọmọ́ṣẹ́yìndèmí òun náà ló ń sọ eléyìí níbi tó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Adó Èkìtì ní ọjọ́ Ajé Monday. Ibẹ̀ náà ni ó ti ń kéde wípé káàdì ìdìbò alálòpẹ́ ìpele kejì òun náà ni àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe pínpín rẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ìgbésẹ̀ tó lákin lórí wíwa kòsà lọ́nà àìtọ́ látàrí jíjúwe ilé fún ẹni tí ó jẹ́ ṣọ́ba lójú ti Òfìkì ìyẹn olóyè Jacob Adéfàbí ṣọ́ba lójú lórí wípé ó tàpá sí òfin tó ní í ṣe pẹ̀lú wíwa kòsà nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní jíjúwe eléyìí òun náà ni wọ́n kéde ní ọjọ́ Ajé Monday lórí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan olóyè ọ̀hún wípé ó ti tàpá sí òfin tó wà pẹ̀lú wíwa kòsà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ẹ̀sùn eléyìí tí wọ́n sì fi kan ọ̀hún òun náà ni wípé ó yan fanda lórí àwọn dúkìá eléyìí tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ni wọ́n ní ìgbésẹ̀ yìí eléyìí táwọn gbé yìí òun náà ni yóò ṣe gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn olùgbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láǹfààní. Nínú lẹ́tà eléyìí tí ẹni tí ó jẹ́ adarí fún ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìròyìn ní iléeṣẹ́ ìjọba tó mójútó ìjọba àbílẹ̀ àti oyè jíjẹ ọ̀gbẹ́ni Ọlájírè AM ó ní wọ́n ti sọ pé olóyè ṣọ́ba lójú wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń fún àwọn èèyàn ní lẹ́tà àwọn iléeṣẹ́ ó ń fún wọn ní lẹ́tà wíwa kòsà lọ́nà àìtọ́ láláì jẹ́ wípé òun gangan ó gba àṣẹ níbi tí ó ti yẹ kó gbà á. Bákan náà wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń fi àyè gba àwọn èèyàn láti wa kòsà ní orí dúkìá ìjọba àti ní inú igbó tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Àkójọpọ̀ ìròyìn olè ń gbọ́ yìí níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ilé ẹjọ́ gíga ní Tunisia ó ti dá àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n ń ṣiṣẹ́ sin ọmọ ènìyàn ó ti dá wọn sílẹ̀ o lẹ́yìn ìgbà tí wọ́n ti fi ẹ̀sùn kàn wọ́n tí wọ́n sì ti fi wọ́n sí àtìmọ́lé látàrí pé wọ́n ní wọ́n ran àwọn èèyàn eléyìí tí wọ́n jẹ́ olùgbé ní ilẹ̀ ọ̀hún lọ́wọ́ àmọ́ tí wọ́n jẹ́ arìnrìn-àjò. Wọ́n ní wọ́n ran àwọn arìnrìn-àjò lọ́wọ́ láti wọlé sí ilẹ̀ ọ̀hún lọ́nà àìtọ́ wọ́n sì ń ràn wọ́n lọ́wọ́ láti gbé ní inú ìlú ọ̀hún. Wọ́n ní àwọn ìgbìmọ̀ yìí òun náà ni wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sherifa Rehai òun náà ni ó ti fi ìgbà kan jẹ́ adarí ẹgbẹ́ kan eléyìí tí kò kí ń ṣe ti ìjọba tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tere di Asha. Wọ́n ní ẹgbẹ́ yìí òun náà ni ó ní àwọn òṣìṣẹ́ tó pọ̀ tó sì jẹ́ wípé wọ́n ti lò tó oṣù tó tó 20 ní ọgbà ìtúnirọ̀ kó tó di wípé wọ́n jókòó lórí ẹjọ́ wọn ní ọjọ́ Ajé Monday. Wọ́n ní wákàtí díẹ̀ lẹ́yìn ìpẹ́jọ́ wọn ọ̀hún òun náà ni àwọn ìgbìmọ̀ tí ó ń ti Rehai lẹ́yìn ni wọ́n fi fọ́nrán sí orí ẹ̀rọ ayélujára níbi tí Rehai ti ń kúrò ní ọgbà ìtúnirọ̀ ní alẹ́
alẹ́ ọjọ́ ajé Monday tí wọ́n sì kéde wípé àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà tí wọ́n jọ wà ní àtìmọ́lé ọ̀hún ó ní wọ́n ti gba ìtúsílẹ̀. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mahmood Dahoud Yakub ó jẹ́ ìkan lára àwọn agbẹjọ́rò eléyìí tí ó ń gbẹjọ́rò fún Ria ó ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ilé ẹjọ́ ó ti tú Ria sílẹ̀ o lẹ́yìn ìgbà tí ó ti lo oṣù tó tó 20 ní ọgbà ìtúnirọ̀. Ìròyìn ní ẹ̀ka amúlùdùn. Gbajúgbajà ẹni tí ó jẹ́ olórin ṣèwọ́ṣèwọ́ tó sì tún máa ń pa àwọn èèyàn lẹ́rìn tó máa ń múnú ẹni dùn Florence Ọ̀tẹ́dọ̀lá tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí DJ Kupe òun náà ni ó ti ṣe àfihàn wípé òun kúrò ní orí ẹ̀rọ ayélujára fún ìgbà díẹ̀ náà láti lọ mójútó ẹ̀mí ara òun pàápàá jùlọ láti lọ mójútó ìlera òun. Nínú ọ̀rọ̀ eléyìí tó fi sí ojú òpó ayélujára X ní ọjọ́ ajé Monday òun náà ni ọmọbìnrin tí ó jẹ́ ọmọ bíbí inú Ọ̀tẹ́dọ̀lá ló ti ṣàlàyé wípé ní àkókò yìí òun ní láti wà ní ìdákẹ́jẹ́jẹ́ láti bá Ọlọ́run òun sọ̀rọ̀. Ó sì ṣàpèjúwe àkókò yìí nínú ayé rẹ̀ gẹ́gẹ́ bí àkókò eléyìí tó ṣe kókó tó ṣe pàtàkì. Ó ní bákan náà òun náà ni òun mọ̀ fi àkókò ọ̀hún lòun mọ̀ fi sinmi. Kópì òun náà ni àwọn èèyàn ti ń rí láì ní nǹkan bí ọdún díẹ̀ sísìn wípé ó ti mú ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run ó ti mú lọ́kùnkúndùn ju ti tẹ́lẹ̀ lọ. Ó ní ní àkókò yìí báyìí òun tún fẹ́ gba ààyè lórí ẹ̀rọ ayélujára kóun fi lọ tún sin Ọlọ́run ọba sí kóun sì fi mójú tó ara òun. Ìròyìn eré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti wọ ìpele quarter finals níbi ìdíje AFCON tọdún 2025 lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú Mozambique tí wọ́n sì fi ẹ̀yìn wọn janlẹ̀ pẹ̀lú àmì 4-0. Wọ́n ní eléyìí òun náà ló mú wọn jáwé olúborí tí wọ́n sì ti dé ìpele quarter finals báyìí. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles òun náà ni wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun níbi ìdíje AFCON tọdún 2025 eléyìí tó ń wáyé ní Morocco lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n ṣe pẹ̀lú Mozambique lánàá òun náà ló fi hàn gbangba wípé ó ṣeé ṣe kí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles kí àwọn náà kí wọ́n jáwé olúborí níbi ìdíje AFCON tọdún 2025 eléyìí tí ó ń wáyé ní Morocco báyìí. Wọ́n ní tí wọ́n bá sì ń ṣe bí wọ́n ṣe ń ṣe lọ yìí. Àkójọpọ̀ ìròyìn òní jù báyìí lọ láti kàn ní Melody 100.7 FM Ìbàdàn. Àmọ́ kí n tó máa lọ ẹgbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn tí a mú wá lẹ́ẹ̀kan sí i. Orílẹ̀-èdè Nàìjíríà ṣe ipò 5 lára àwọn orílẹ̀-èdè tó ń sọ èdè Gẹ̀ẹ́sì ní ilẹ̀ adúláwọ̀. Àjọ INEC ní ìpínlẹ̀ Èkìtì kìlọ̀ fún àwọn èèyàn nípínlẹ̀ ọ̀hún wípé kí wọ́n má ṣe ìforúkọsílẹ̀ káàdì ìdìbò alálòpẹ́ wọn lẹ́ẹ̀mejì. Ilé ẹjọ́ ní Tunisia ó ṣe ìtúsílẹ̀ àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n ran àwọn arìnrìn-àjò lọ́wọ́. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles na Mozambique pẹ̀lú àmì 4-0 èyí sì mú wọn wọ ìpele quarter finals. Èyí lópin àkójọpọ̀ ìròyìn fún tọ̀sán tòní níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo at Melody 100.7 FM Ìbàdàn. Kudirat Hakeem Apampa àti Bola Egunfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Èyí Táyọ̀ Olúṣọlá lólóòtú ìròyìn. Olabisi Oladimeji ló mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ́ yín. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. rédíò ìkọjá bẹ́ẹ̀ Melody FM Báṣọ̀run Ìbàdàn. ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn orúkọ mi ò yí padà Tọ́pẹ́ Àlàbí náà ni ẹ máa gbọ́ ọ ní gbogbo ìgbà oríṣiríṣi àwọn nǹkan tó lè ṣe yín láǹfààní lẹ́ ò máa gbọ́ lórí Melody FM 100.7 Báṣọ̀run Ìbàdàn ẹ má yí kúrò níbẹ̀ o.
ti ń gbé wa débẹ̀ pẹ̀lú ìgbádùn tó kọjá bẹ́ẹ̀. Gbogbo sí àtúntà lódòkè tó ń tìtàní lólobó àti ìlanilọ́yẹ̀ tí ò lẹ́jà ń bá kọ̀. Melody 100.7 FM. Ó pè ọdún kan bí ọdún mẹ́wàá ìgbóhùnsáfẹ́fẹ́ eléyìí. For your Sunday. Give me chance, oh, I want to praise my God. Give me chance, oh, I want to praise my God. Monday. ọmọ ò bá mọ ṣíṣe ọwọ́ rẹ̀ lọ́dọ̀ o ìgbà ń bọ̀ kánkán o ò nílé làkàkà. Tuesday. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Wednesday. I'm a superwoman. I'm a superwoman. Hey, superwoman. Thursday. Onígboro fòrí kádé fìlà sórí kún ẹsẹ̀ ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje àwa ò bẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Friday. ẹ̀gbọ́n ní Bola bí Muhammad sí. sallallahu alaihi wasallam kí ni mo wí náà. ẹ̀ka bíbo ni wọ́n ti tọ́ Muhammad. Saturday. All the party way then they do for city. Now there where you go find the money receipt. She know they carry last year. Tune to Melody 100.7 FM Ibadan and enjoy maximum entertainment. Tune to us now and experience the difference. Melody